àgbẹ̀ tí ń gbóhùn mi rè lóàárọ̀ alùpùpù tí ń gbóhùn mi rè gòsùn olékèlékè tí ń gbóhùn mi rè ta akẹ́fún mo lẹ́ni mo fẹ́ fi kí o akíọ́lá aládé tí sọjọ́bí ló ní kóríjó pẹ́ láyé aládé gbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ̀ lóde ọmọdé pọ̀jù máa da gọ́jọ̀gọ́jọ̀ adé orí olúwa fún mi kẹ́tì sọjọ́bí ló nílé ló bá wà ní òde òkú ọdún o òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé ó yá ọ̀rọ̀ oníkanjú kó ní tètè kú mo rojú àlá lára rẹ̀ ìlọ bíbọ̀ rẹ̀ oníbọ̀mọ aráyé nínú alálàdé mọ̀ dá gọ́jọ̀gọ́jọ̀ mi bọ́dún ẹ̀ lóde bóyá ẹ bá ń gbé tí ẹ bá ń jà ìyàwó rẹ̀ Olúfúnkẹ́ o ọlọ́ládé àjíkẹ́ lónìí mọ́ kí ó ní mọ́ kí yọ ó ní olólùfẹ́ òun ní tí sọjọ́bí lónìí o àjíkẹ́ ní òkú ọdún ní òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé aládé olówó orí àjíkẹ́ mọ̀ dá gọ́jọ̀gọ́jọ̀ onírántí ọjọ́ ní ibùsẹ̀kù onífọ̀dún eléyìí ṣàṣemọ̀ bàbá olúwa tó ní bàbá olúwa tó rẹra bàbá olúwa tó fún mi wọ́n ní òkú àdúró ti òkú iṣẹ́ takuntakun ilé onílé ọ̀nà onínáwó gbangba ta onígbà onírin gbé sọnù bí ó ṣe bí ọmọ aráyò wà nífẹ̀ẹ́ gbà fún ló jẹ onímọ̀sáré ìwọ ọmọ aládé onímọ̀sáré ìràyà lọ́lẹ́lẹ́dùmarè ìwọba ọmọdé pọ̀jù mọ́ ọ̀dà gọ́jọ̀gọ́jọ̀dún ẹ̀ lóde olólùfẹ́ rẹ aya rẹ ẹni bí ọkàn rẹ ó ní kí yọ ó ní relé àwọn bàbá tó bí ọlọ́mọ alálàdé Ọ̀rànyàn níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ ọmọ Bashorun Jagunmolu ò nílé ọ̀tún aládé ọmọdé pọ̀jù ọmọ ẹ̀ṣọ́dún lóye ọmọ gbọ̀ngbọ̀n ọmọ gbọ̀ngbọ̀n ọmọ òṣónú ló gbà lọ èmi ò mọ̀mọ́ ní sálọ fẹ́ni tí ó gbọ́ tèmi òṣónú ló bèjì rẹ ọmọ ya gbàdé onínú rẹ níbẹ̀dùn ọmọ ya lèkè méjì gbẹ̀dùn ṣe sòkọ́ ọmọ bàdé ẹ̀kọ́ àtàlà lọ ọmọ ọlá ọmọ àpè wá joyè ọmọ lásán ó gbà rọ ọmọ búnibúni abẹ́bù wọn ti ọmọ ríniríni abẹ̀rín pẹ̀yẹkẹ̀ ọmọ fẹ́nifẹ́ni abìfẹ́ mọ̀ràn ìmọ̀ràn yìí ọmọbìnrin jòwó rere o wó báṣẹ̀ rẹ̀ jẹ́ Ìbàdàn marima ọkọ̀gbọ́ ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ láìpò mú àṣegirẹ́ lomi àbúmúbuwẹ̀ Ìbàdàn má bàjẹ́ wọn olówó ẹ̀ bọ́lé ọmọ ti pẹ́ nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé dọ́gbọ́n yọ̀kẹ́ níyẹn sí ọgbọ́n ológbòjò olólẹ́yìn ọmọ àsúnké bí ẹ̀ ní súnmọ́ ọmọ àpọ̀nké bí ẹ̀ ní pọnmọ́ Ìbàdàn ọmọ kẹ́mi òjò tọ̀yẹ mọ̀sẹ̀ gbé ń fọ́ya gùrùkẹ́ mi òjò tó sáláwẹ̀ ike ọ̀hún lòdì kí àmúṣe ìyọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ alálàdé òwájú orí nílé bàbá ìpakọ́ nílé ìyá ẹ̀ ni òjé níṣẹ́lẹ̀ àwọn yèyé rẹ̀ nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé o òjé ìpẹ̀tù ọmọ arọ́tìwẹ̀ bí òjò òjé ìjẹga ẹ bá ń wàrò rẹ̀ bọ̀ owó pọ̀ ọmọ ọlá ọmọ àpè wá joyè abámásọ ìpinrin káfí ilé pinrin abámásọ ìpòrò káfí ilé pòrò ọmọ olóòjé ní kí sasọ àmúrọ̀ ọ̀run bàbá òun wọ́n ní kí ní sasọ àmúrọ̀ ọ̀run bàbá rẹ̀ ó ní àwọn ajá tẹ̀ rí òun ní sasọ àmúrọ̀ ọ̀run bàbá òun aládé akíọ́lá o olówó orí àjíkẹ́ mọ̀ dá gọ́jọ̀gọ́jọ̀ àjíkẹ́ ní kí ò ní kí yọ Olúfúnkẹ́ ọlọ́ládé àjíkẹ́ ọmọ wọn ní gbàjọ lóró ọmọ àmàgógó mẹ́mú aya wọn nílé adé pọ̀jù ó ní kí ó ní òkú ọdún ó ní òkú àṣeyẹ tó ní tó bá nílé ayé à ń ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ wọ́dúndún ló mọ̀ ṣe happy birthday to you.